Honey. Sugar pie. My sugar pie. Oh my God. Yeah, we're going to all right. Oluwafemi. Daddy, ẹ káàsán. Mo mú ọkọ àfẹ́sọ́nà mi wá fún yín mà, fún yín sà. Ẹ jọ̀ọ́ ẹ bá mi tẹ́wọ́ gbà. Kí lorúkọ ẹ̀? Ibo ni orúkọ ẹ̀ ní Fẹ́mi Adébọ́lá Emmanuel, ọmọ Ìjẹ̀bú ní ọ̀run wa.
àfẹ́sọ́nà mi wá Olabisi wá tó ìgbàgbọ́ gẹ́gẹ́ bí àfẹ́sọ́nà mi ẹ̀jọ̀ bá mi tẹ́wọ́ gbà. Nínú èso tí wọ́n gbé wá yìí, nínú ápà yìí a rí ápù. Ìwádìí fi yé wa wípé òkè òkun ni a ti máa ń gbin eléyìí. Mo wá fi ṣe àdúrà wípé Olúwafẹ́mi àti Olabisi kò ní nira fún yín láti lọ sókè òkun. Àmín o. Ẹ máa lọ ẹ máa bọ̀ bí ẹni lọ sí Èkó bọ̀. Àmín o. Bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́ lórúkọ Jésù. Láhàúlá. Ṣé wá rí ọsàn nǹkan aládùn ni? Ẹ jẹ́ káwọn méjèèjì sáré ṣeré abẹ́ igi òróǹbó. Ara wáyà abẹ́ igi òróǹbó. Òróǹbó abẹ́ igi òróǹbó. Ibẹ̀ la gbé ṣeré wa. Inú wa dùn. Ara wáyà abẹ́ igi òróǹbó. Lórúkọ Jésù inú yá dùn kálẹ̀. Inshallah ìkorò ní wọn àárín yìí. Mo tún rí pineapple nínú àwọn èso tí wọ́n gbé wá yẹn. Ṣé rí pineapple? Òun rèé. Ó jókòó ó tún ní adé lórí. Olabisi, Inshallah wàá rí ìdíjókòó nílé ọkọ. Adé orí ẹ kò ní ṣí dànù. Nínú ọ̀fà yẹn mo tún rí sweet. Mọ́mí òyòyò, dádì òyòyò. Àwọn ọmọ aláyọ̀, àwọn ọmọ olóríire, àwọn ọmọ ológo tẹ́ ẹ máa bí. Tẹ́ máa ṣe ìyá káàbọ̀, bàbá káàbọ̀, ọmọ kú ilé fún Ọlọ́run á pèsè fún yín. Mo tún rí ọ̀gẹ̀dẹ̀ níbẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ kì í gbódò kó yàgàn. Olabisi àti Oluwafemi. Inshallah lórúkọ Jésù ẹ ní yàgàn ohun rere. Ẹ ní yàgàn owó. Ẹ ní yàgàn ọmọ. Ẹ ní yàgàn ohun rere. Lórúkọ Jésù Inshallah. Mo tún rí watermelon níbẹ̀. Ṣé mọ̀ pé tí èèyàn kan bá jẹ odindi watermelon ó máa ṣe kí ni? Ó máa yó bámúbámú ni. Ẹ máa ní ànító àti àníṣẹ́kù lórúkọ Jésù Inshallah.